àṣírí rere tóbi Jésù kú lórí igi láti pa ẹ̀ṣẹ̀ aráyé kú. Òun ni Adam kẹ́yìn. Ẹ kú kalẹ̀ o ẹ̀yin ará mi, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, bọ̀rọ̀kìnní àti ọlọ́rọ̀, gbogbo yín ni mo kí o lénìí. Orúkọ mi ni Bọ́ládalẹ́. Lórí pẹpẹ yín, ètò wa, ètò àṣírí ìhìnrere. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó mú wa gbọ́ ètò àṣírí ìhìnrere ní látẹ̀yìnwá lórí Jésù wá nínú ẹran ara. Lénìí a fẹ́ bẹ̀rẹ̀ lórí Jésù kú lórí igi àgbélébùú. Mo dẹ̀ fẹ́ kẹ́ tẹ́tí léko o, torí orí Jésù kú lórí igi àgbélébùú yẹn gangan ni ètò ìhìnrere, orí ẹ̀ lójú ó ní gbòǹgbò ìhìnrere. Jésù kú lórí igi àgbélébùú, ó ní gbòǹgbò, ó ní ọkàn ìhìnrere. Nítorí náà mo fẹ́ rọ̀ yín, gbogbo yín ẹ jọ̀ọ́, ẹ mú kálámù àti ìwé yín kẹ́ ẹ tẹ́tí léko dáradára. Bá ṣe máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín nísinsìnyí, ẹ tẹ́tí léko kẹ́ ẹ farabalẹ̀, ẹ jókòó kẹ́ ẹ gbọ́ ohun tí Olúwa fẹ́ bá yín sọ, ẹ jókòó kẹ́ ẹ gbọ́ ohun tí Ẹ̀mí Mímọ́ fẹ́ fi yé wa, nítorí pé orí ibi tá a wà yìí ó ní gbòǹgbò ìhìnrere o. Ẹni tó bá ti kọsẹ̀ níbi eléyìí, ó ṣòro púpọ̀ láti ní ìdúró. Nítorí náà mo bẹ̀ yín o, ẹ jókòó, ẹ fetí sílẹ̀, kẹ́ ẹ tẹ́tí léko dáadáa. Olúwa dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa lénìí. A gbé yín ga, sí yín lógo. A dúpẹ́ bẹ́ẹ̀ ṣe mú wa wá ní àtẹ̀yìnwá Olúwa, tẹ́ ń fi ọ̀rọ̀ ìhìnrere tẹ́ wá fi hàn wá. A dúpẹ́ fún ìpele tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán tó sọ pé Jésù wá ní ẹran ara, láti wá fi hàn wá ìgbé ayé kan ṣoṣo tó tẹ́ Ọlọ́run lọ́rùn. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá. A sì wá dúpẹ́ lẹ́ni tẹ́ wá mú wa wá jókòó láti wá bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹpẹ gbòǹgbò àṣírí ìhìnrere. Bá a ṣe jókòó, bá a ṣe ń gbọ́, Ọlọ́run ìyanu ẹ ṣàánú fún wa. Ẹ má jẹ́ ká jẹ́ alákọ̀ọ́gbàgbé. Olúwa Ọlọ́run alágbára, bọ́rọ̀ yín ṣe ń wọlé létí ọ̀tún, ẹ má jẹ́ kó gba etí òsì jáde. A bẹ̀ yín ni bàbá mímọ́, ẹ fi wá lọ́kàn balẹ̀, ẹ fún wa ní oore ọ̀fẹ́, ẹ fún wa ní àlàáfíà láti gbọ́ yín, gbogbo tẹ́ ń bá wa sọ láti fi wọ́n lò. Bàbá ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ní orúkọ Jésù Kristi ni a ti gbàdúrà. Àmín, àmín. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká máa bá ètò lọ. Àṣírí ìhìnrere tóbi. Jésù wá nínú ẹran ara láti tún wa dá, kó sì fi hàn wá ìgbé ayé kan ṣoṣo tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn. Àṣírí ìhìnrere tóbi. Jésù kú lórí igi àgbélébùú láti pa ẹ̀ṣẹ̀ aráyé kú, ẹ̀ṣẹ̀ àbínibí, ẹ̀ṣẹ̀ tí a bí mọ́ wa, láti pa kú. Òun ni Adam ìkẹyìn. Òun ni ẹni ìkẹyìn tí ó jẹ́ Adam fún wa, tó mú ìgbé ayé irú ọmọ Ádámù tó mú tán pátápátá níwájú Ọlọ́run, nítorí ó kú lórí igi àgbélébùú. Jésù Olúwa, a wá dúpẹ́ ní ọ̀sán yìí fún mímú tí ẹ tún mú wa wá sí orí pẹpẹ ìpàdé yìí. Ẹ mà ṣeun wá o. A dúpẹ́ gidigidi nítorí ẹ̀yin fi àṣírí wíwá nínú ẹran ara, ẹ fi hàn wá ní bí ọ̀sẹ̀ bíi 5 sí 6. Ẹ ò sì tilẹ̀kùn mọ́ wa kẹ́ ní ìyẹn dẹ̀ ti tó, ẹ máa bá ti yín lọ.
ẹ tún pè wá wá pé ẹ jẹ́ kí n tún fi àṣírí mìíràn hàn fún yín, àṣírí tí yóò sọ yín di àjùmọ̀jogún pọ̀ pẹ̀lú Jésù, tí yóò sọ yín di ẹ̀dá tuntun, tí yóò sọ yín di ọmọ Ọlọ́run. Olúwa ẹ ṣeun. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ, Olúwa? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa. Nínú gbogbo alágbára láyé, kò sábà bí rẹ, Olúwa. Ẹ̀yin ni ọba àwọn ọba, ẹ̀yin ni ẹ ní agbára ju gbogbo alágbára. Bẹ́ẹ̀ agbára yín pọ̀ jọjọ, ẹ sì fi agbára tí yín pa ẹnikẹ́ni lára o. Ẹ ń fi agbára yín, ẹ fi ń tún ayé wa ṣe. Ẹ ń fi agbára yín, ẹ fi ń fà wá mọ́ra. Ẹ ń fi agbára yín, ẹ fi ń ṣàánú fún wa. Àwọn alágbára nínú ayé, wọ́n máa ń fi agbára tí wọ́n bá ti ọmọ ènìyàn jẹ́ ni. Wọ́n á fi agbára wọn, wọ́n á fi rẹ́ wa jẹ. Wọ́n á fi agbára wọn, wọ́n á fi ṣe wá ní ibi. Ṣùgbọ́n ẹ̀yin, rárá, agbára tiyín ẹ fi ń tún tiwa ṣe. Agbára tiyín ẹ fi ń ṣàánú fún wa. Agbára tiyín ẹ fi ń dárí ẹ̀ṣẹ̀ jì wá. Agbára tiyín ẹ fi ń wẹ̀ wá mọ́ níwájú bàbá. Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa. Ẹ jẹ́ ká gbóhùn sókè. Jésù fẹ́ gbọ́ láti ẹnu wa. Tẹ́ bá mọ orin yẹn kọ, pé nínú gbogbo alágbára tó wà nínú ayé, àní kò sẹ́ni bí bàbá wa. Ẹ jẹ́ kí a kọ. Ta ló dàbí rẹ? Ọba bíi tiyín. Nítorí náà a dúpẹ́ ní ọ̀sán yìí o, wípé nínú agbára yín lẹ tún fẹ́ fi àṣírí àgbélébù hàn fún wa, àṣírí tó ju àṣírí lọ. Olúwa ẹ ṣeun o, a dúpẹ́, a tún ọpẹ́ dá. Jésù, bí a ti wá ní ọ̀sán yìí, a wá bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣí gbogbo ọkàn wa payá. Ohun tí ẹ máa bá wa sọ ní ọ̀sán yìí, ẹ má jẹ́ kí ẹyẹ ojú ọ̀run kí ó ṣàjẹ nínú ayé wa. Ẹ ṣàánú fún wa. Gẹ́gẹ́ bí ẹ ti pinnu pé kí a tiẹ̀ tó pè yín rárá, ẹ ní ẹ ti dá wa lóhùn. Ẹ ní bá a dẹ̀ ṣe ń gbàdúrà yìí pé ẹ ń gbọ́ wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣeun o. A dúpẹ́ wípé ẹ ti gbọ́ àdúrà wa. Ẹ ṣeun Olúwa. Ẹ ṣeun fún oore àti àánú yín. Ẹ ṣeun o. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Àmín. Ẹ káàbọ̀ ẹ̀yin òbí wa fún àṣírí ìyìnrere. Olúwa ó mú wa lọ díẹ̀díẹ̀ láti ibùsọ̀ dé ibùsọ̀. Ní òní ó máa bẹ̀rẹ̀ sí ní wò pẹ̀lú wa. Jésù kú lórí igi àgbélébù. A dúpẹ́ fún Ọlọ́run fún gbogbo nǹkan tí ó ti fi hàn wá nípa ti Jésù tí ó wà nínú ẹran ara. Ó fi ara rẹ̀ hàn wá. Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ó fi hàn wá. Ẹni tí ó wá sínú ayé yìí tí kò ní ẹ̀ṣẹ̀ kankan rárá. Ẹni tí a ò ti pa Ádámù bí. Ẹni tí kìí ṣe irú ọmọ Ádámù. Ó fi hàn wá bó ṣe ń kiri ṣoore tó ń ṣoore kiri. Ó fi hàn wá irú ìgbé ayé tó fẹ́ kí àwa náà kí a máa gbé.
ó sì wá mú wa lọ nísìn pé kí ẹ̀yin kí ẹ bá lè gbé irú ìgbé ayé tí ẹ rí nínú Jésù yẹn. Ó ní a gbọ́dọ̀ mú yín lọ sí ibùsọ̀ kejì tó jẹ́ wípé àṣírí Ọlọ́run, àṣírí gidi tó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ àṣírí, òun ni pé Jésù ó kú lórí igi àgbélébù. Ó ní ẹni tí yóò bá gbé irú ìgbé ayé ti ọ̀run, ìgbé ayé kan ṣoṣo tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn, ó ní a gbọ́dọ̀ dé ibi àgbélébù ká rí iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu, iṣẹ́ ribiribi tí Jésù ṣe fún wa. Láti tí n bá sọ eléyìí, mi ò fẹ́ kó já yín láyà ẹ̀yin òbí wa. Ikú àgbélébù òun náà ló pa wá o. Ikú Jésù lórí àgbélébù òun ló pa Tóní. Ṣé rí Tóní tí ìyá mi àti bàbá mi bí? Ìjọ́ tí Tóní yẹn dé ìdí àgbélébù tó rí Jésù báyìí, ọjọ́ yẹn ló kú o. Ikú Jésù ló pa Tóní yẹn o. Tẹ bá lọ bá ìyá mi ń sìn, tẹ ní ìyá Tóní, àwọn náà máa ní ìyá Tóní. Tóní tí wọ́n bí ń gbà yẹn, ìyẹn mà ti kú tipẹ́. Ṣé rí Tóní tó jókòó tó wá ń bá yín sọ̀rọ̀ yìí? Kì í ṣe Tóní tí bàbá àti ìyá bí o. Tóní tí Jésù rà padà, òun ló wà lórí pẹpẹ tó ń bá wa sọ̀rọ̀ báyìí. Ó ní òun ó fi hàn wá bí àgbélébù tí ó máa fi mú gbogbo ayé wa tí a gbà lọ́wọ́ Ádámù tí ó máa pàdánù, tí yóò wá mú ayé titun ti Jésù tí yóò wá mú fún wa. Tóní tí a bí ní Mùsùlùmí, ìyẹn ti kú. Tóní tó wà níbí báyìí sìn, Tóní Jésù ni. Nǹkan tí Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi hàn wá ní ìdí àṣírí ìkejì, Jésù kú lórí igi àgbélébù nìyí. Ní ọ̀sẹ̀ tó kọjá ó sọ fún wa wípé àsìkò náà ń bọ̀, ó ní àsìkò náà nìyí tí gbogbo àwọn òkú yóò gbọ́ ohùn ọmọ Ọlọ́run, wípé ẹni tí ó bá gbọ́ yóò di yíyè. Àwa máa gbọ́ ní ọ̀sán yìí. Gbogbo wa lórí pẹpẹ yìí ni a ó di ẹni àgbélébù ní orúkọ Jésù. A wá lọ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ṣẹ̀rí Jésù nígbà tí ó fẹ́ máa sọ̀rọ̀ tọkàntọkàn ẹ̀dùn ọkàn rẹ̀ tó fẹ́ sọ fún àwọn ènìyàn rẹ̀, ó wá gbé lẹ́tà, ó wá kọ lẹ́tà sí àwọn ìjọ rẹ̀. Ó kọ lẹ́tà sí àwọn ìjọ bíi 7 tó wà nílẹ̀ ní ìgbà yẹn, láti ọwọ́ ìránṣẹ́ rẹ̀ Jòhánù tí à ń ka ìhìnrere rẹ̀ látìgbà tí a ti bẹ̀rẹ̀. A sì máa tún lọ ka Jòhánù náà. Jésù wá nígbà tí Jòhánù yẹn tó ti dàgbà, tó ti darúgbó, tí wọ́n ti gbé lọ sí inú túbú, tí wọ́n gbé síbẹ̀ pé kó jẹrà síbẹ̀. Ó wá rí Ọlọ́run, ó rí Jésù. Jésù wá sọ fún pé Jòhánù, ó bá mi kọ lẹ́tà sí àwọn ènìyàn mi o. Bí Jòhánù ṣe gbé lẹ́tà tó bẹ̀rẹ̀ sí ní kọ nìyẹn. A wá lọ ka ìkan nínú àwọn lẹ́tà tí Jésù kọ sí wa. Ìyẹn la máa fi bẹ̀rẹ̀ àṣírí ti ibi àgbélébù tí Ọlọ́run mú wa lọ nísìn. Nítorí náà, màá gbé wa lọ sí orí ìfihàn orí 3 láti ẹsẹ̀ 14. A fẹ́ lọ ka lẹ́tà tí Jésù kọ sí ìjọ Laodikia ní ọ̀sán yìí. Ẹ ṣé. Ìfihàn orí 3 ẹsẹ̀ 14 dé parí orí 22. Àti sí áńgẹ́lì ìjọ ní Laodikia kọ̀wé nǹkan wọ̀nyí. Lẹ́ni tí ń jẹ́ àmì wí, ẹlẹ́rìí olódodo àti olóòótọ́, olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. Èmi mọ̀ iṣẹ́ rẹ pé ìwọ kò gbóná, bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ pé kí ìwọ kúkú tutù tàbí kí ìwọ kúkú gbóná. Ẹsẹ̀ 16. Ǹjẹ́ nítorí ìwọ ṣe ìlọ́wọ́wọ́ tí o kò sì gbóná, bẹ́ẹ̀ ni o kò tutù, èmi pọ̀ ọ́ jáde kúrò lé ẹnu mi. Nítorí tí ìwọ wípé èmi ní ọrọ̀, èmi sì ń pọ̀ sí i lé ọrọ̀, èmi kò sì ṣe aláìní ohunkóhun,
tí ìwọ kò sì mọ̀ pé òṣì ni ìwọ àti àárẹ̀ àti tálákà àti afọ́jú àti ẹni ìhòhò. Ẹsẹ̀ 15. Èmi fún ọ ní ìmọ̀ràn pé kí o ra wúrà lọ́wọ́ mi tí a ti dá nínú iná, kí ìwọ kí ó lè di ọlọ́rọ̀, àti aṣọ funfun kí ìwọ kí ó lè fi wọ ara rẹ, àti kí ìtìjú ìhòhò rẹ kí ó má bàa hàn, kí o sì fi òògùn kun ojú rẹ, kí ìwọ kí ó lè ríran. Ẹsẹ̀ 19. Gbogbo àwọn tí èmi bá fẹ́ ni mo bá wí, tí mo sì nà. Nítorí náà ni ìtara kí o sì ronúpìwàdà. Kíyèsí, mo dúró lé ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Ẹsẹ̀ 21. Ẹni tí ó bá ṣẹ́gun lèmi ó fi fún láti jókòó pẹ̀lú mi lórí ìtẹ́ mi, bí èmi pẹ̀lú ti ṣẹ́gun tí mo sì jókòó pẹ̀lú bàbá mi lórí ìtẹ́ rẹ̀. Ẹsẹ̀ tó gbẹ̀yìn tí ń ṣe ẹsẹ̀ 22. Ẹni tí ó bá lé etí kí ó gbọ́ ohun tí èmi ń sọ fún àwọn ìjọ rẹ̀. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun fún kíkà àti ẹ̀ka ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ṣé rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá, Jésù ń sọ fún ọkùnrin tí ó wòsàn ní adágún odò yẹn, ní adágún wàhálà. Ó ní má ṣe dẹ́ṣẹ̀ mọ́ o. Ó ní bí bẹ́ẹ̀ kọ́ ohun tí ó burú ju èyí lọ yóò ṣẹlẹ̀ sí ọ. Ṣé wá rí wípé Jésù ó ní ìfẹ́ àwọn ènìyàn, ó dẹ̀ ní ìfẹ́ àwọn ìjọ rẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwa tá wà níbí báyìí sìn, ara ìjọ Jésù náà ni wá. Mọ̀ pé oríṣiríṣi ṣọ́ọ̀ṣì, àwa Baptist wà ń bẹ, àwa Anglican wà ń bẹ, aládùúrà tiẹ̀ wà ń bẹ, Mùsùlùmí gan wà lórí pẹpẹ. Ìyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù wa ó fẹ́ kó wa mọ́ra gẹ́gẹ́ bí ìjọ rẹ̀. Ló fi lẹ́tà oríṣiríṣi ló kọ sí àwọn ìjọ ọ̀bẹ. Ó kàn fẹ́ ka eléyìí nítorí iṣẹ́ tí àgbélébù wa ṣe nínú ayé wa. Òun ni Jésù fi lẹ́tà yìí hàn wá. Ẹ rí i pé lẹ́tà yìí sí ìjọ yìí kò fi bẹ́ẹ̀ dára, kò dára rárá. Ẹ̀yin ẹ wo ohun tí Jésù tún sọ. Ẹ jẹ́ kí n ka orí 14 àti títí dé 15 nínú nǹkan tí mọ́mì wa ti kà. Ó ní àti sí áńgẹ́lì ìjọ ní Laodikia kọ̀wé, ọ̀rọ̀ wọ̀nyí ni ẹni tí ń jẹ́ àmì wí, ẹlẹ́rìí, olódodo àti olóòótọ́, olórí ìṣẹ̀dá Ọlọ́run. Èmi mọ iṣẹ́ rẹ, pé ìwọ kò gbóná, bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ pé kí ìwọ kúkú tutù, tàbí kí ìwọ kúkú gbóná. Ǹjẹ́ nítorí tí ìwọ lọ wọ́ọ́rọ́, tí o kò sì gbóná, bẹ́ẹ̀ ni tí o kò tutù, èmi yóò pọ̀ ọ́ jáde kúrò ní ẹnu mi. Tí Jésù fi lè sọ irú ọ̀rọ̀ báyìí sí àwọn ènìyàn rẹ̀, sí ìjọ rẹ̀, ẹ rí i pé ó ti kà láyà wípé ohun tí ikú àgbélébù, ṣé ibi tó máa parí sí nìyí fún àwọn ènìyàn yìí. Ṣé ẹ rí i ní ìgbà tí àwa gan-an wà yìí, ó ti ka Jésù láyà pé ikú àgbélébù ṣé bó ṣe máa já sí asán nínú ayé àwọn tí mo wá fi ẹ̀mí mi lélẹ̀ fún nìyí. Ìdí rẹ̀ tó tún fi fẹ́ rán wa létí nípasẹ̀ lẹ́tà yìí nìyẹn o. Ẹ rí i pé Ọlọ́run kẹ́dùn àwọn ìjọ yìí, ìjọ Laodikia yìí, nítorí ó ní wọ́n lọ wọ́ọ́rọ́wọ́, wọn ò gbóná, wọn ò tutù. Àwọn tá à ń pè ní kò gbóná kò tutù. Ṣẹlẹ̀ mọ̀ pé bí òwe ni ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn wo ni Ọlọ́run ń pè ní àwọn tí ó gbóná? Ó ní àwọn tí ó gbóná ni àwọn tí ikú àgbélébù tí ó já mọ́ nǹkan ní ayé wọn.
àwọn tí wọ́n ti rọ̀ mọ́ àgbélébù Jésù, tí a ti dárí ẹ̀ṣẹ̀ jì, tí a ti pa irú ọmọ Ádámù kúrò nínú ayé wọn. Àwọn tí Jésù ti gba gbogbo ayé wọn, wọ́n gbóná fún Jésù, wọ́n gbé ìgbé ayé ẹni tí a ti rà padà. Àwọn yẹn ni Jésù ń pè ní àwọn tí ó gbóná. Àwọn ni wọ́n máa ń wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá wípé ẹlẹ́ṣẹ̀ ẹ yí padà o, èéṣe tí ẹ ó fi kú. Tẹ́ bá rí wọn níbikíbi, wọ́n máa wàásù ìyìn rere. Ní ọjọ́ ogbó wọn pàápàá, wọ́n sì máa wàásù ìyìn rere. Ẹ wo nǹkan tí ìwé Sáàmù, ẹ jẹ́ kí n sáré lọ ka ìwé Sáàmù fún wa. Ìwé Sáàmù orí 92 ẹsẹ̀ 12 màá sáré kà fún wa. Ó ní olódodo yóò gbèrú bí igi ọ̀pẹ, wọn yóò dàgbà bí igi kẹ́dárì Lẹ́bánónì tí a gbìn sí ilé Olúwa. Wọn yóò rúwé nínú àgbàlá Ọlọ́run wa. Wọn yóò máa so èso ní ìgbà ogbó. Wọn yóò dúró ní àkọ̀tun. Wọn yóò sì tutù níní láti fi hàn pé ẹni ìdúróṣinṣin ni Olúwa. Òun ni àpáta mi, kò sì sí aburú kankan nínú rẹ̀. Àwọn tí ó gbóná fún Ọlọ́run nìyẹn. Àwọn ni Ọlọ́run pè ní olódodo. Ó ní wọn á gbèrú bí igi ọ̀pẹ. Ó ní wọn á dàgbà bí igi kẹ́dárì. Ó ní wọn á rúwé nínú àgbàlá Ọlọ́run. Wọn ó sì máa so èso ní ìgbà ogbó. Nígbà tí wọ́n bá ti dàgbà, tí gbogbo ènìyàn á sọ pé ìyá yìí ti dàgbà, bàbá yìí ti dàgbà, wọ́n á sì máa wàásù, wọ́n á sì máa jí ìrere, wọ́n á sì máa kó àwọn ènìyàn wá sí ọ̀dọ̀ Jésù. Àwọn yẹn ni wọn yóò bá Jésù jọba. Ṣẹgbọ́n tí ó sọ lẹ́yìn lẹ́tà yẹn, ó ní ẹni tí ó bá ṣẹ́gun, ó ní màá mú wá kó jókòó tì mí lórí ìtẹ́ mi, gẹ́gẹ́ bí èmi náà ṣe ṣẹ́gun tí mo jókòó ti bàbá mi lórí ìtẹ́ rẹ̀. Àwọn yẹn ni Jésù ń pè ní àwọn tí ó gbóná. Ó wá sọ wípé fún àwọn ìjọ yìí, ó ní ẹ ò gbóná, ẹ ò sì tutù. Àwọn wo ni Jésù ń pè ní àwọn tí ó tutù? Àwọn tí ó tutù ni àwọn tí kò mọ Ọlọ́run rárá. Àwọn tí wọ́n sì wà nínú ẹ̀ṣẹ̀ wọn. Àwọn tí kò tí ì gbàgbọ́ nínú Jésù rárá. Àwọn aláwo, àwọn abọ̀rìṣà, àwọn oṣó àjẹ́, àwọn tó ń pànìyàn. Ẹ jẹ́ kí a lọ ka irú àwọn ẹ̀dá báyìí tí ìfihàn náà ni a kà lórí ìfihàn orí 22 ẹsẹ̀ 13. Màá kà láti ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 14. Èmi ni Alpha àti Omega, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Ìbùkún ni fún àwọn tí ń fọ aṣọ wọn, kí wọ́n lè ní àǹfààní láti wá sí ibi igi ìyè náà, àti kí wọ́n lè gba àwọn ẹnu ibodè wọ inú ìlú náà. Ó ní nítorí ní òde ìlú Ọlọ́run, òde ọ̀run ló ń sọ yẹn o. Ó ní nítorí ní òde ni àwọn ajá gbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké, tí ó sì ń hùwà èké. Ó ní èmi Jésù ni ó rán áńgẹ́lì mi láti jẹ́rìí nǹkan wọ̀nyí fún yín ní ti àwọn ìjọ. Èmi ni gbòǹgbò àti irú ọmọ Dáfídì, àti ìràwọ̀ òwúrọ̀ tí ó ń tàn. Àwọn tí ó tutù nìyẹn o. Ó ní àwọn ajá, àwọn oṣó, àwọn àgbèrè, àwọn apànìyàn, àwọn abọ̀rìṣà, àti gbogbo àwọn tí ó fẹ́ràn èké, tí wọ́n sì ń hùwà èké, àwọn òpùrọ́, àwọn tó máa sọ pé wọ́n jẹ́ nǹkan tí wọn ò jẹ́. Gbogbo àwọn yẹn ni tútù. Jésù ní nígbà tó ń bá ìjọ Láódíkíà sọ̀rọ̀, ó ní ẹ ò gbóná, ẹ ò sí lọ́dọ̀ àwọn ní sáìdì àwọn tó jẹ́ pé a ti rà padà, tí igi àgbélébù ti ṣiṣẹ́ nínú ayé wọn. Ẹ ò tutù, ẹ ò sí ní sáìdì àwọn tó jẹ́ pé wọ́n ń pànìyàn, wọ́n ń ṣèké, wọ́n ń ṣàgbèrè, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ó ní kò gbóná kò tutù, ẹ wá lọ́wọ́ọ́rọ́. Àwọn wo ni Jésù ń pè ní àwọn tí ó lọ́wọ́ọ́rọ́? Ó ní àwọn tí wọ́n pera wọn ní onígbàgbọ́, àwọn onígbàgbọ́ àfẹnujẹ́,
wọ́n gba Jésù lóòótọ́ ṣùgbọ́n wọn ò jọ̀wọ́ gbogbo ayé wọn fún Jésù. Wọn ò jẹ́ kí àgbélébù kí ó ṣiṣẹ́ iṣẹ́ tí mò ń sọ yìí. Ẹ jọ̀ọ́ ẹ má gbà sódì ẹ̀yin òbí mi o. Wọn ò jẹ́ kí àgbélébù ṣiṣẹ́ ìpànìyàn nínú ayé wọn. Àgbélébù òun ni ó pa ọkùnrin ògbólógbòó tí a gbé wá sínú ayé. Àwọn kògbónákò tutù yẹn wọn ò jẹ́ kí àgbélébù pa ọkùnrin ògbólógbòó tiwọn. Wọn ò jẹ́ kí àgbélébù pa Ádámù mọ́ wọn lọ́wọ́. Wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń gba Jésù lóòótọ́ ṣùgbọ́n wọ́n ní ẹ fi ọkùnrin ògbólógbòó tèmi sílẹ̀ o torí ọkùnrin dáadáa ni, ó ń ṣe mí dáadáa. Àwọn yẹn ni Jésù ń pè ní kògbónákò tutù. Tó bá jẹ́ ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì rárá tó ní aláwo ni mí, mo dẹ̀ ń ṣoògùn, àní ìyẹn tutù. Tó bá jẹ́ ẹni tó ti gba Jésù tí àgbélébù ń ṣiṣẹ́ nínú ayé rẹ̀, àní ìyẹn gbóná. Ṣùgbọ́n àwọn kògbónákò tutù, wọ́n á máa lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n á sì máa ṣépè. Wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n sì ń ṣáájò. Wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n sì ní ṣúgà dádì tó ń kówó fún wọn. Wọ́n lè máa lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n á sì máa jẹran léyá. Wọ́n sì máa ṣe báríkádì sálà. Wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan tí ọkùnrin ògbólógbòó ni tó fẹ́ràn láti máa ṣe ni wọ́n sì ń ṣe. Ọlọ́run ní ká sọ fún ara wa lórí pẹpẹ yìí lọ́sàn-án yìí pé kò sáyè lọ́run fún kìrìsìtẹ́nì kògbónákò tutù o. Kìrìsìtẹ́nì alágàbàgebè, ẹ jẹ́ ká tún kà ní orí kẹta yẹn. Ẹ jẹ́ kí n tún gbé wa lọ sí orí ìkẹta tí a kà ní ìbẹ̀rẹ̀. Ẹ wo ohun tí Jésù sọ. Ó ní ẹsẹ̀ 16, ó ní ǹjẹ́ nítorí tí ìwọ lọ́wọ́ọ́rọ́ tí o kò sì gbóná, bẹ́ẹ̀ ni tí o kò tutù, èmi yóò pọ̀ ọ́ jáde kúrò nínú ẹnu mi. Tí Jésù lè fi sọ ọ̀rọ̀ báyìí, ẹ rí bó ṣe jẹ́ lọ́kàn. Bí ikú àgbélébù bó ṣe jẹ́ ní ọkàn Ọlọ́run, àdúrà mi ní ọ̀sán yìí ni pé Olúwa á ṣí wa lójú. Á jẹ́ kí a rí rírì ikú àgbélébù ní bó ṣe rí ní iwájú Ọlọ́run. Tó bẹ́ẹ̀ gẹ́ tí àwa náà tí a wá ní iye tó tó yẹn gan lójú tiwa. Jésù ní àgbélébù òun ló máa ń sọ ọmọ ẹ̀dá di gbígbóná fún Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá ń pe Jésù tó ń gba Jésù ṣùgbọ́n tí ò tí ì jẹ́ kí àgbélébù ṣiṣẹ́ ìpànìyàn fún ọkùnrin ògbólógbòó tí a gbé wá sí ayé yìí, ẹni ìyẹn Jésù ó wá kà wọ́n mọ́ kò gbóná kò tutù. Ó ní kò sáyè lọ́run fún Kírísítẹ́nì tí ò gbóná tí ò tutù tó jẹ́ pé wọ́ọ́rọ́wọ́ ló lọ. Tó bá jẹ́ ẹni tó tutù ni àní ó tutù bí omi inú fíríjì. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó gbóná wọn ẹni má súnmọ́ rárá o pé eléyìí kò fi Jésù tiẹ̀ ṣeré o. Ṣùgbọ́n kò gbóná kò tutù yóò máa lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n pátí oríṣiríṣi, pátí tí wọ́n ti ń ṣàgbèrè tí wọ́n ti ń jalè, nífẹ̀ẹ́ wọn kù níbẹ̀. Jésù ní ká sọ fún ara wa bá a ṣe ti ń bẹ̀rẹ̀ ìpàdé yìí lórí Jésù kú lórí igi àgbélébù. Ó ní ikú àgbélébù yóò já sí asán fún àwọn tí ó tutù àti àwọn kò gbóná kò tutù. Ó ní ṣùgbọ́n tí a bá kó gbogbo àgàbàgebè wa wá sí abẹ́ àgbélébù ní ọ̀sán yìí, ó ní òun ṣetán láti rà wá padà kí ó sì sọ wá di Kírísítẹ́nì tí ó gbóná nínú Jésù. Kírísítẹ́nì tí yóò sì máa so èso ní ọjọ́ ogbó wọn. Kírísítẹ́nì tí ó sọ fún wa ní Sáàmù tí a kà yẹn, tí ó sọ fún wa, ó ní wípé olódodo yóò gbèrú bí igi ọ̀pẹ. Ó ní yóò dàgbà bí igi kédárì Lẹ́bánọ́nì. Ó ní tí a gbìn sí ilé Olúwa. Ó ní yóò rúwé nínú àgbàlá Ọlọ́run wa, wọn yóò máa so èso ní ìgbà ogbó, wọn yóò dúró ní àkọ̀tun, wọn yóò sì tutù níní. Ó ní nǹkan tí àgbélébù máa ń ṣe fún wa nìyẹn o. Ó ní ṣùgbọ́n ẹni tí ò bá jẹ́ kí ikú àgbélébù ṣiṣẹ́ lórí ọkùnrin ògbólógbòó tiwọn, ó ní àwọn yẹn wọ́n lè máa lọ ṣọ́ọ̀ṣì o. Ó ní àwọn yẹn ni à ń pè ní wọ́n lọ́wọ́ọ́rọ́, wọn ò gbóná wọn ò tutù. Ó ní èmi ó pọ̀ jáde kúrò ní ẹnu mi. Tí ẹ ó bá gbóná o, kẹ́ gbóná.
gbóná. Bí ẹ ó sì tutù ní kẹ́tutù, kò gbóná kò tutù lèmi yóò pọ̀. Kò gbóná kò tutù lèmi yóò pọ̀, tí ẹ ó bá gbóná o, kẹ́ gbóná. Bí ẹ ó sì tutù ní kẹ́tutù, kò gbóná kò tutù lèmi yóò pọ̀. Kò gbóná kò tutù lèmi yóò pọ̀, tí ẹ ó bá gbóná o, kẹ́ gbóná. Jésù ló ń sọ eléyìí fún wa ní ọ̀sán yìí. Ó ní iṣẹ́ igi àgbélébù ohun tí ó wá ṣe nínú ayé wa nìyẹn. Ibi tí a dẹ̀ ti máa mú àdúrà wa nìyẹn. Mò ń bẹ̀bẹ̀ lọ́sàn-án lóru, Jésù Olúwa, jẹ́ kí ikú rẹ lórí igi àgbélébù kó sọ ayé mi di ọ̀tun, kí ó pa ọkùnrin ògbólógbò nì kúrò nínú ayé mi, Olúwa mi. Má jẹ́ kí èmi jókòó ní ibùgbé àwọn tí ó tutù. Má jẹ́ kí èmi jókòó ní ibùgbé àwọn kò gbóná kò tutù, àwọn alágàbàgebè tí wọ́n lọ wọ́ọ́rọ́, tí wọ́n ń pe orúkọ Jésù ṣùgbọ́n tí wọn ò lè fi èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Olúwa, dárí gbogbo àgàbàgebè, dárí rẹ̀ jì mí Ọlọ́run. Jẹ́ kí ojú mi là, kí n lè rí àgbélébù tí ó sọ mí di òmìnira. Ẹ jẹ́ kí a gbé àdúrà wa láti ibẹ̀ yẹn. Jésù ni mo ṣetán láti ṣe iṣẹ́ àgbàyanu tí máa ń sọ ènìyàn di gbígbóná ní ọwọ́ Ọlọ́run. Ó ní kò sí àyè lọ́run fún kò gbóná kò tutù. Ó ní kò sáyè, wọn ò ní ṣílẹ̀kùn fún Kìrìsìtẹ́nì tó lọ wọ́ọ́rọ́. Ẹnikẹ́ni tí ọkùnrin ògbólógbò rẹ̀ bá sì wà síbẹ̀, Jésù ní kò lè wọ ọ̀run. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà wípé kí igi àgbélébù Olúwa mi jẹ́ kí ó ṣiṣẹ́ ikú tí tó máa pátán pátápátá. Ó ní àṣírí ìrere tóbi. Jésù kú lórí igi àgbélébù láti pa ẹ̀ṣẹ̀ aráyé kú. Ọkùnrin ẹ̀ṣẹ̀ tí a gbé wá sí ayé, òun ni Jésù fi igi àgbélébù, ikú àgbélébù rẹ̀, ikú oró tí Jésù kú, ẹni tó fi pa nìyẹn o, ọkùnrin ògbólógbò ni. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà wípé ọkùnrin tí mo gbé wá sí ayé Ọlọ́run mi, ẹ jẹ́ kí àgbélébù kí ó pa pátápátá ní ọ̀sán yẹn. Bàbá ní orúkọ ti Jésù, àní ọkùnrin rẹ̀. Ọkùnrin ògbólógbò ni tí mo ní àti mo gbé wá ní ayé rẹ̀. Jẹ́ kí ikú àgbélébù rẹ̀ lè wá ní pátápátá ní ayé mi. Àní ọkùnrin ògbólógbò ni ọkùnrin ògbólógbò ọkùnrin ìlú ti ayé mi. Mo gbọ́dọ̀ jẹ́ kí ìṣẹ́ni gbóná. Ní oníṣùkú tí ò jẹ́ ní jẹ́ kò gbóná kò tà. Olúwa mo gbàdúrà. Mo gbọ́ àwọn òkúwa lórí ìfẹsẹ̀ yìí. Kì í ṣe lásán ni ẹmu wọn wà. Jẹ́ kí àwọn òkúwa tó máa bá mi ní ayé mi. Iṣẹ́ àgbélébù iṣẹ́ àgbélébù lórí mi. Olúwa jẹ́ kí ikú rẹ̀ wá lórí àní ikú rẹ̀ àti ìlọ́lá tọ́wájú lọ́wọ́ lórí ayé mi. Olúwa ìlú Olúwa jáde àti ẹ̀kọ́ láṣọ ẹni gbọ̀ngàn kò ní òkúrò nínú ayé gbogbo wa. Láṣọ ẹni gbọ̀ngàn kò sí ìdá nínú ayé ìjà máa lè ṣiṣẹ́ ìpàdé Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́ ọ. Ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ bó ti fẹ́ ọ. Bọ́lọ́run làjà kó lè rojú rere rẹ̀. Súnmọ́ Ọlọ́run o, ará kò lè súnmọ́ ọ. Ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Ẹ dágbére fẹ́ṣẹ̀ ká lè mọ bó ti fẹ́ wá. Ká bọ́lọ́run làjà ká lè rojú rere rẹ̀. Dáríjì mí, dáríjì mí o, dáríjì mí Ọlọ́run mi, máa
ìfẹ́ rẹ̀ ká bọ́lọ́run làjà ká lè rojú rere rẹ̀. Ẹ mà tún káàbọ̀ ẹ̀yin ará mi. Olúwa ti bá wa sọ̀rọ̀, ẹ dẹ̀ ti gbọ́ bí Ọlọ́run ṣe bá wa sọ̀rọ̀ lórí bẹ̀rẹ̀ Jésù kú lórí igi. Lénìí a ti rí bí Olúwa ṣe bá àwọn ìjọ kan sọ̀rọ̀ nínú Bíbélì, nínú ìwé Ìfihàn, tí Olúwa sọ pé wọn ò gbóná wọn ò sì tutù, pé torí pé wọ́n lọ́wọ́ọ́wọ́ wọn ò gbóná wọn ò tutù, ó lóun pọ̀ wọ́n jáde lẹ́nu. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ṣé mọ̀ pé inú chọ́ọ̀chì ni gbogbo wa wà? Kò gbóná kò tutù pọ̀ nínú chọ́ọ̀chì. Nítorí náà ni Olúwa ṣe wá pè wá tó ní ká wá tún wá sọ ọ̀rọ̀ ìhìnrere fún yín, kẹ́ ẹ lè ní gbòǹgbò tó dára, kẹ́ ẹ má jẹ́ kò gbóná kò tutù o, torí Ọlọ́run ò fẹ́ kò gbóná kò tutù. Ẹni tó tutù ìyẹn ti mọ̀ pé òun kò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Abọ̀rìṣà oríṣiríṣi wọ́n tutù wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n níbì kankan lọ. Ṣùgbọ́n kò gbóná kò tutù tá à ń ṣe oríṣiríṣi akitiyan nínú ìjọ kò lè gbé wa débì kankan o, tá a bá dúró lórí gbòǹgbò ìhìnrere. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ bẹ́ẹ̀ ṣe mú ìpolongo ìkéde Jésù kú lórí igi tẹ́ fi wá fi hàn wá lénìí. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run ìyanu. A wá bẹ̀bẹ̀ à ń bẹ̀ yín ni ẹ ṣàánú fún wa, pàápàá jùlọ àwa tó jẹ́ pé a wà nínú ìjọ tá à ń sá sókè tá à ń sá sódò. Ọlọ́run ìyanu ẹ ṣàánú fún wa. Ẹ má jẹ́ kí ìpín wa jẹ́ ìpín kò gbóná kò tutù. Tó bá di ọjọ́ ìkẹyìn Olúwa tá a bá máa rí yín, ẹ má jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ pé yàgò fún mi ò mọ̀ yín rí. Bàbá mímọ́ ẹ ṣàánú fún wa. Ẹ mú wa dúró lórí gbòǹgbò Jésù kú lórí igi tẹ́ wá bẹ̀rẹ̀ sí fi hàn wá láti sísìyí lọ. Bàbá ẹ ṣàánú fún wa, kẹ́ ẹ là wá lójú ẹ̀mí, kẹ́ ẹ ṣí wa létí ìgbọ́, ká gbọ́ ọ̀rọ̀ yín, ká sì fi lò ká máa mú ṣẹ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ má jẹ́ ká máa tẹ̀síwájú láti máa sìn yín nínú ẹ̀ṣẹ̀. Ọkùnrin ògbólógbò nìyẹn, òun ló mú ẹ̀ṣẹ̀ wá sínú ayé wa. Jésù ọmọ Ọlọ́run alààyè, ìdí tẹ́ fi lọ sórí igi àgbélébùú ni pé láti pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run pátápátá láyé wa. Olúwa ẹ ṣàánú fún wa lórí pẹpẹ yìí. Olúwa, lórí ibi tá a dé lórí pẹpẹ yìí, bàbá ẹ ṣàánú fún wa. Ẹ mú ẹsẹ̀ wa ró, ẹ wá jẹ́ ká dúró ṣinṣin nínú ikú Jésù lórí igi àgbélébùú. Ẹ ṣeun bàbá mímọ́, ẹ ó ṣẹ́jú bí a ti béèrè lọ́wọ́ yín, nítorí a béèrè ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀, ó dàbọ̀ náà.